Ìrè lè fáwí o fún ẹni tó dá ìrosùn lọ́tún, ọmọ Ìyẹ̀kú ló sì. Ifá sọ pé kí eléyìn, Ifá sọ pé kó rúbọ. Ifá sọ wípé ẹni tó dá àròsùn takìlẹ̀kú, Ifá sọ pé kó rúbọ sí ẹ̀mí rẹ̀. Ifá sọ pé òun ó jẹ́ kí ẹ̀mí eléyìn ogun. Ifá sọ pé ẹni tí àròsùn takìlẹ̀kú, Ifá sọ pé kó rúbọ. Ifá sọ pé kí eléyìn kó máa bọ ẹlẹ́dàá rẹ̀ dáadáa. Ifá sọ pé nínú ìrìn àjò ayé pé ẹlẹ́dàá rẹ̀ ni ò ní jẹ́ kó ṣìnà. Ifá sọ pé kí ẹni tó ní Ifá yìí, Ifá sọ pé kó rúbọ níbẹ̀. Ifá sọ pé òun ò ní jẹ́ kí aburú ó ṣe. Ifá sọ pé ẹni tó dá ìrosùn Ìyẹ̀kú, Ifá sọ pé ọ̀tá wà fún eléyìn tí wọ́n ń fi aburú kàn. Ifá sọ pé kí ẹni tó dá Ifá yìí, Ifá sọ pé kó rúbọ kí agbára ọ̀tá kó má lè bá a ká lójú ìrosùn Ìyẹ̀kú. Ifá sọ pé níbi tá a gbé dá Ifá yìí, Ifá sọ pé ẹnìkan nu tí ń ṣe ọ̀gbọ̀gbọ̀ àrùn ìfòníkú Fọ̀lándé. Ifá sọ pé kó rúbọ. Ifá sọ pé òun ó jẹ́ kí àìkú rẹ̀ ó jẹ́. Ifá sọ pé eléyìn, Ifá sọ pé kò ní kú o. Ifá sọ pé kò ní rùn. Ifá sọ pé ó máa ṣẹ́gun. Ifá sọ pé ẹbọ ìṣẹ́gun ni kí ẹni tó dá ìrosùn Ìyẹ̀kú lẹ̀. Ifá sọ pé ẹbọ ìṣẹ́gun ni kó máa rú. Ó lẹ́ran náà tí Fáànà gbà tààrà kó tó máa jẹ́ bẹ́ẹ̀ bí àròsùn ta kẹ̀lẹ̀kẹ̀lẹ̀. Babaláwo mi dífá fún mi ìgbà tí ń tòde ọ̀run bọ̀ wáyé, ẹbọ ni wọ́n ní ó ṣe. Ẹ̀rí omi ní ń tòde ọ̀run bọ̀ wá sóde ìsálayé, ó wá méjì òfin kẹta ògbókò àwùlọ. Ilé ayé tó ń lọ yìí, ó san òun, ó kọ òun, wọ́n mọ̀ sí rere, ipa òun ó já sí re. Òun ilé ayé tó ń lọ yìí, òun ò lọ ayé asán, ìní ń dá fásí à. Wọ́n ní kó mi ó máa rúbọ. Wọ́n ní tómi bá délé ayé, wọ́n sọ pé yóò lápa rẹ̀, pé ipa rẹ̀ ò sì ní run, pé pàápàá jùlọ pé gbogbo ọmọ aráyé ni wọ́n mọ̀ gba tiẹ̀. Kò sí bí wọ́n ṣe fẹ́ tó, wọn ní lè bá dìtẹ̀. Ifá sọ pé yìí rúbọ. Ifá sọ pé àwọn kan wà tẹ́ pé wọn gba tiẹ̀, tí wọ́n fẹ́ mọ ní ìkùnsínú sí, tí wọ́n fẹ́ mọ bínú rẹ̀. Ifá sọ pé ṣùgbọ́n wọn lè ṣe ohunkóhun láláì ní rí pé ẹbọ ìṣẹ́gun ni kó rú ní omi ló bá rúbọ, ó sì bọ ẹlẹ́dàá rẹ̀. Ifá sọ pé pàápàá jùlọ, Ifá sọ pé kélé yìí lójú ìrosùn Ìyẹ̀kú, ẹni tó bí pé kó máa béèrè ohun gbogbo àbí ọ̀nà lọ́wọ́ orí rẹ̀ kó tó di pé bóyá ń dáwọ́lé ohunkóhun. Lómi ló bá rúbọ. Nígbà tó mi rúbọ tán nìyí, ló bá di pé bomi bá ti délé ayé, tí ń lọ gèrèdè, tí ń sàn lọ, tí ń wá bùsọ̀, tí ń wá bùdó. Àròsùn takẹ̀lẹ̀kú awọ ẹlẹ́pẹ̀ dífá fún ẹlẹ́pẹ̀ ọmọ ajẹgba arímọ́kù, ẹbọ ni wọ́n ní ó ṣe. Ẹ̀rí ẹlẹ́pẹ̀ òní bí òní ṣọ̀gbọ̀gbọ̀ àrùn nínú rakaka aláìléǹde bí ọba, bí baálẹ̀, bí olórí ibìkan. Ifá sọ pé olórí ni ẹni tó dá Ifá yìí. Ifá sọ pé ṣùgbọ́n kó rúbọ sájíǹde ara rẹ̀. Ẹ̀rí ẹlẹ́pẹ̀ òní ṣọ̀gbọ̀gbọ̀ àrùn nínú ọjọ́ àti dìde. Ó méjì òfin kẹta ògbókò àwùlọ. Àjíǹde ara jẹ́ fún un. Wọ́n ní kẹ́lẹ́pẹ̀, wọ́n ní kó máa rúbọ, kó máa rú lágbò, kó máa rú ní ìpẹ̀pẹ̀ irin, kó máa rú ilẹ̀kọ̀ pé yóò ṣẹ́gun. Ẹ̀rí ló bá di pé ẹlẹ́pẹ̀ ló bá di pé ó rúbọ. Nígbà tó rúbọ, àwọn awo wọ́n ṣe fá fún ẹlẹ́pẹ̀. Nígbà tí ẹlẹ́pẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní lo àkókò, ló bá di pé ara ẹlẹ́pẹ̀ ló bá di pé àjíǹde ara jẹ́ fún ẹnìkan tí ẹ lè sọ pé ó ti ṣàìsàn rí. Ifá sọ pé kẹ́ni rúbọ, gbogbo ìbànújẹ́ tí ń bani lẹ́rù lọ́kàn pé yóò lọ. Ọ̀tàn ìjó ẹlẹ́pẹ̀ jó ayọ̀ níyọ̀, ìyẹn àwọn awóyin Fá. Ìyẹn àwọn àròsùn takẹ̀lẹ̀kú awọ ẹlẹ́pẹ̀ dífá fún ẹlẹ́pẹ̀ ọmọ arúgbó arímọ́kù. Ẹbọ ni wọ́n ní ó ṣe, ó sì gbẹ̀mọ́ ń bẹ̀ rúbọ ńgbà wá ti rúgbà rin kókókó ńlá rẹ̀ ẹlẹ́pẹ̀ ń lé. Ifá sọ pé àjíǹde ara ó jẹ́ fún ẹni tó dá ìrosùn takẹ̀lẹ̀kú. Ifá sọ pé àìkú eléyìn ó jẹ́ pé kẹ́ni yìí kọ́ lọ rí mọ́ rúbọ sáìkú ara rẹ̀. Ìlàbọ̀rú, ìlàbọ̀ ìbọn ṣíṣe.